ṣe. Mo wálé mi súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Èmi ò jára bá fi o, wọ́n lẹ́ni bá fojú dọ̀bà àwòwá àwòdèrè ni. Mo wá kí kábíyèsí olórí Ajéwùmí, ajé olókun, ẹwà ajé, ṣẹ̀kẹ̀rẹ̀ ajé lórílẹ̀‐èdè Yúróòpù lónìí mọ̀ kí kábíyèsí ti ń sọjọ́ òbí lónìí o. Ó ní kí n kí gbogbo ọmọ kábíyèsí, ó ní kí n wá kí gbogbo olórí kábíyèsí, ó ní kí n kí yín dáadáa, kí n kí yín ní gbèjègbèjọ. Àyájọ́ olólùfẹ́ ńlá bí kábíyèsí o. Ọjọ́ 14 oṣù kejìlá máa ń sọdún kábíyèsí. Ẹ̀mí yẹn ṣe púpọ̀ ọdún láyé láṣẹ Ẹlẹ́dùmarè ọba. Olórí Princess Gbémisọ́lá Ọbalẹ́yẹ o. Ìyálóde ẹgbẹ́ àgbáyé mọ̀ kí ọ ní gbèjègbèjọ. Olórí Princess Yùn Adé Adéjọkẹ́ Afẹ́. Dirigent olóyè òfò ìtìlú Àkókò. Ọba ń sọkọ bọmọ kí ọ ní gbèjègbèjẹ. Olórí Ọláyẹmí o. Adétòkunbọ̀ arúgbó olókun àgbáyé mọ̀ kí ọ ní gbèjègbèjẹ. Olórí Adékẹ́mi Ibú Ajé o. Ààrẹbìnrin Sígbà Ajé of Niger State. Mo kí ọ ní gbèjègbèjẹ. Mo kí gbogbo yín ní gbèjègbèjọ. Àwọn ọmọ bá ń kọ́ o. Mo kí Princess Adéwùmí Àríwájòyè. Mo kí Princess Àṣàkẹ́ Adé Omítọ́nàdé. Mo wá kí Princess Adéṣẹwà Àríkẹ́ Adé. Èmi kí Princess Abísádé Gbádébọ̀ o. Mo wá lè mí kí Princess Àṣàbí Adé Adédọ́lápọ̀ Òjèrè. Mo kí Prince Mojírádé Adérọ̀wá. Mo wá kí Prince Adébádé Ògúngbadé Àríwájòyè. Mo kí gbogbo yín ní gbèjègbèjọ onísanku. Ẹ má dàgbà ẹ má dògbó lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba. Kábíyèsí mo wá lódìlé àwọn bàbá ẹ̀yìn. Olórí Ajéwùmí ajé olókun lónìí máa relé àwọn bàbá tó bí yín lọ́mọ. Dákun mọ̀mọ́ bínú pé mo bá ọ láyé mo pé olórúkọ tóró orúkọ là ń pè ládéládé. Débò orúkọ là ń pa àwọn jòyè láàfin ọba. Ẹ bá ń kọ́ máa rẹ pa òwò. Débà sọ́dẹ́gbòye náà pọ́ríkì lé àwọn bàbá rẹ ni. Ilé ọmọ ajípẹ̀rin, ilé ọmọ ajípẹ̀fọ̀n, ilé ọmọ fòwúrọ̀ kùtùkùtù dìgbò lẹ́kùn. Ṣé bẹ́yìn lọmọ onígi kan igi kan ti ń so o? Ilé ọmọ onígi kan ti ń sonù. Ilé ọmọ onígi kan ti ń so àlárí bàbá sọ. Ilé ọmọ onígi ọ̀sán àgbàlù máa dípò owó olókun ọ̀sán. Ọmọ olókùúta mẹ́ta ni ó. Ọmọ olókùúta mẹ́ta náà ń poríkì lé àwọn bàbá ẹ̀yìn. Ọ̀kan kí ni káàbọ̀, ọ̀kan kí ni pé máa wọlẹ̀. Ẹ̀kẹ́tẹ̀ ẹ̀wẹ̀wẹ̀ ló kí ni pé máa rọra ní ilé àwọn bàbá ẹ̀yìn ni. Ẹ bá ń kọ́ ọmọ Ùjá bọ́lẹ̀ márùn. Ọlọ́mọ ń retí gbé. Ọmọ bẹ̀rẹ̀ ní ti Ùjá. Ọmọ olókè apẹ̀ ẹ̀pẹ́ náà ń poríkì lé àwọn bàbá ẹ̀yìn ni. Ọmọ arújà dálà ogun. Ọmọ arúpọ̀ ẹ̀pẹ́gbẹ̀yìn ọ̀là náà ń poríkì lé àwọn bàbá ẹ̀yìn ni. Ọmọ olókè ti kékeré ike níyó. Ọmọ olókè ti kékeré ike. Ọmọ nígbòmọlẹ̀ tájòjò gbọ́dọ̀ wọ̀ nígbòmọlẹ̀ po. Ọmọ kàrúfẹ̀. Ọmọ àkókò nígbò ẹ̀wẹ̀lẹ̀ náà ń poríkì lé àwọn bàbá ẹ̀yìn ni kẹ́ẹ̀gbọ́ láyé. Kẹ́ẹ̀fẹ́ríkì jòbí lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba. Ẹni bá ní ẹ̀kú, aṣíwájú yín kú. Ẹni bá ní kẹ́ mọ́ pẹ́ láyé. Olúwa rẹ̀ ni òníra mọ́dún lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba. Mo wá lẹ́ẹ̀mọ́ bẹ̀ràn ọbẹ̀ nífẹ̀ẹ́ su. Ìran àtẹ́lẹsẹ̀ sì mọ́ bẹ́ẹ̀ náwó. Kábíyèsí, mo wá ní ẹ máa ṣe gbàgbọ́ o. Pọ́ lórí Ajéwùmí, ajé olókun, ẹwà ajé, ṣẹ̀kẹ̀rẹ̀ ajé. Lórílẹ̀‐èdè Yúróòpù lónìí mọ̀ kí n ní gbèjègbèjọ.